ìwé pàápàá pé balẹ̀ owó ìṣòro gan-an wọn tí advice ẹni nígbà gbìyànjú pé mo rọ̀gbọ̀n mọ́ máa ṣe lẹ́gbẹ̀gbẹ́ èmi rẹ̀ náà ìmọ̀ gabriel kẹ́ economics ni mo study ń ṣiṣẹ́ o customer service representative rẹ̀ ló wà àwọn ẹni mú wọn lẹ́gbẹ̀gbẹ́ ò rán pọ̀ o lẹ́gbẹ̀gbẹ́ nígbà rẹ̀ bá mi wo káre lẹ́gbẹ̀gbẹ́ wọn ti kọ́kọ́ nígbà kan tó máa mú lẹ́gbẹ̀gbẹ́ kó ṣe láti ẹsẹ̀ aró máa kọ́ òun mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan kò ní ṣe lọ́rọ̀ máa kọ́ òun mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan inú wọn kò láìpì rẹ̀ wò sọ ọ́ kí wọ́n wọ̀ ẹ́ ti fọ́ kí wọ́n á máa sanwó tó ṣe ṣe lẹ́gbẹ̀gbẹ́ ni ẹjú ní aṣọ sórí kan ń wẹ́ nípa àwọn ọsọ ẹ̀ náà ni bí kírẹ́tì wó ṣe bà mí lẹ́gbẹ̀gbẹ́ yẹn má bàa jó ń wọ́n àyè má jó ní gbé wọ mẹ́wọ́ọ́ rì bí kírẹ́tì ẹ̀yẹ̀ ń rà máa sọ náà kí lè kí n tó òyìnbó pàápàá ń láìpì rẹ̀ kí n bá tó òyìnbó ẹ̀dọ̀ tọ́lá ẹ̀kọ́ ṣọ́ mi ó rún mi sọ ẹ̀rà ọ̀tọ̀ yẹn ní máa sọ nípa ọmọkùnrin kan ṣóun kọṣẹ́ òṣèlú òyìnbó ìyẹn rán fọ mẹ́tìsìn èrìṣẹ́ o ṣé ojú ọ̀pẹ ni ẹ̀yẹ rán lórí fọ́ tó pẹ́ ní ẹ̀jẹ̀ fún ti débé ẹ̀ mọ̀ ọ̀fọ́ rún mi ṣé jẹun rèé ẹ̀mẹ́bí ni wọ́n ti mú náà ẹ bá dá fọ́ ọ̀rọ̀ ẹlẹ́sọ̀rọ̀ ó kọṣẹ́ òṣèlú òyìnbó ìyẹn rán fọ mẹ́tìsìn ọmọkùnrin ìrẹ̀pọ̀mú yàrá kan nílé bàárẹ̀ ó ṣèkéde ìyẹn fọ́ pọ́bísítì ó sọ́rọ̀ wọn ènìyàn ìnáwó ẹni ládùúgbò wọn fọ́ màá má tọ́jú wọn níbẹ̀ o káàárọ̀ ẹ̀ṣẹ̀ wọn ẹ̀ wọn á san 20,000 naira péré àmọ́ káàárọ̀ ìbáyá màá da 100,000 naira padà rún ẹ̀ lè máa gbọ́ yẹn kó máa lọ ìyẹn ọmọkùnrin kan ìjẹta rí ẹwà lọ́yà ni ọkọ̀ ìjẹ́dé náà yìí wọ ní kò wáyé olúwo ń pọ̀ wọ́n fún ní gbòdì kò ń lò ní olúwo ẹ̀ máa lọ ọ̀rẹ́ kẹ́ máa lọ ilé kò ní kàá pé wé 100,000 20,000 rí wà àrẹ kó o pọ̀ 20,000 ẹni bọ́ṣọ́ mú rìn ní yẹn máa ń gbé 20,000 kí n sọ mẹ́ra creativity ni o idea ni tó ń ro orí ẹ̀ lọ́nà ìwọ́fọ̀wọ́n wá gbá ó mú ro omiṣẹ́ wọ́pọ̀ òun múṣẹ́ ẹ̀ oníṣègùn yẹn dáa ni àmọ́ ṣó ń ríṣẹ́ nírò ṣé yẹn náà yìí ònìyàn wá ohun tí ti wọn lówó èéfọ́ òun wá gbajúrẹ̀ kọ ẹ̀wọ́n ẹ̀ mọ̀ bọ̀ ọ̀hún rẹ̀ smart ìjẹ́bùgbẹ́ o wẹ́lẹ́ ṣì ti jẹ̀bù wọ́n kẹ́kọ̀ọ́ àmúbọ̀nì mbọ̀nìyàn ní bẹ́ẹ̀ o àmọ́ bọ̀nìyàn owó mi máa wò ó àmúbọ̀nìyàn nípa iṣẹ́